koko I bere un gbogbo oba lai asi lalai woni ba ti oluwa ni le e oluwa ni le e ati ekun re gbogbo ati ekun gbogbo aye ati awon o edo aye sinu aye tori ofisa le lori o mi se ra o o gbe kale lori isan o mi se iyanu oba yi Oluwa ohun gbogbo ba la toto toto oba ye oba baba sadaun katare o se sadaun katare le mi eniyan gigigi oba to po ba to po ba je tere kale o kale titi la oba o oba mi ala sadaun katare oba to to bi ko sun la gigigi gigigi ni je ni ta o le ri di Sorry, obiri aye bi to gaju o soro le kan aye ami gaga aribi ti arabata awe ti to bi oga ogo lo bi baba mi re oba lorun ati laye oba oke ati le gbo oba eya oba gbogbo ede oju to le oju to ko oba usa oba ara oba wa yoki da oju oba to bori gbogbo oba oba unla Eda gbogbo lori ise se sakawe oba nla to wa po ba ti o si wa oba ayo ba lo si oba ye oba o baba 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 oba to si fi la lori oba gbigbi ni gbigbi le ka ko se sakawe le kale olorun ti la la oba o oba to le mi nu sadaun katare to fe waja o se ni re afo ba je